The inspiring story of how Oba Bolarin is using education to fight poverty. Okeila Orogun is an ancient town in Osun State, southwestern Nigeria. It is the location of the Abolari College, a free tuition boarding secondary school founded by Oba Adedokun Abolarin, who is keen on using education to fight poverty. The school, which is strictly for indigent children, presently have 94 students from different parts of Nigeria whose parents cannot afford to send to school. The beautiful school environment is not just conducive for learning, the students also work hard to keep their classrooms, hostels, kitchen and dining clean. Oba Adedokun, who is also a teacher in the school, teaches different subjects and talk to the students who he calls his children from time to time about life and why they must be determined to make him proud by being successful in life despite their background. It's just to create great citizens of the world from poor background, just to give them good exposure to reduce poverty. We are using education to fight poverty, you know, because these are children who are going to be ambassadors in the foreseeable future. We can't do everything at a go. So the idea is to use education to fight poverty. Poverty, a social entrepreneur. We're using the throw, I'm using my reality through education to fight poverty. Oba Adedokun frequent talk to the students has not just instilled a high level of discipline in them, it has also inculcated a great deal of confidence and courage in the students. The students speak boldly and are told by KBSE to always ask questions and challenge status quo. The students enjoy 24/7 power supply from two giant generators donated to the school by some firms. The school library has books on all subjects and in different fields. I find it so much interesting because they are lively, they are good, they are well behaved. Every student has his or her own personal computer which they use in the classroom and hostel to learn. They also speak three languages, English, Yoruba and French fluently. The languages are used on assembly on different days of the week. The students have a timetable for cooking. They take a turn to work in the kitchen with the school cooks to learn how to cook. And fun ni normal food ti won je laje yo lati le won wa tori baba ti so fun wa pe ta ba fe fun won lo nje ka ma gran fun won pe ka jiri pe won yo so a de fun won won yo o si soro fun wa pelu ina dida tori to ba se pe igi la ndo ni a le so pe boya ifi o madamu damu wa bi gas ba ti tan babo tun tun gbe gas lo o tun ba fi di gas. They are also mandated to learn one skill or the other as a way of becoming self-reliant after leaving the school. The boys barb for another while the girls plait hair for themselves. The students cultivate different crops like okra, pepper, yam, maize, cassava on the school farm. They spend 1 hour every day on the school farm to produce part of the food they eat. The inspiring story of how Oba Bolarin is using education to fight poverty.
Okeila Orogun is an ancient town in Osun State, southwestern Nigeria. It is the location of the Abolarin College, a free tuition boarding secondary school founded by Oba Adedokun Abolarin, who is keen on using education to fight poverty. The school, which is strictly for indigent children, presently have 94 students from different parts of Nigeria whose parents cannot afford to send to school. The beautiful school environment is not just conducive for learning, the students also work hard to keep their classrooms, hostels, kitchen and dining clean. Oba Adedokun, who is also a teacher in the school, teaches different subjects and talk to the students who he calls his children from time to time about life and why they must be determined to make him proud by being successful in life despite their background. It's just to create great citizens of the world from poor background, just to give them good exposure to reduce poverty. We are using education to fight poverty, you know, because these are children who are going to be ambassadors in the foreseeable future. We can't do everything at a go. So the idea is to use education to fight poverty. Poverty, a social entrepreneur. We're using the throw, I'm using my reality through education to fight poverty. Oba Adedokun frequents talk to the students has not just instilled a high level of discipline in them, it has also inculcated a great deal of confidence and courage in the students. The students speak boldly and are told by KBSE to always ask questions and challenge status quo. The students enjoy 24/7 power supply from two giant generators donated to the school by some firms. The school library has books on all subjects and in different fields. I find it so much interesting because they are lively, they are good, they are well behaved. Every student has his or her own personal computer which they use in the classroom and hostel to learn. They also speak three languages, English, Yoruba and French fluently. The languages are used on assembly on different days of the week. The students have a timetable for cooking. They take a turn to work in the kitchen with the school cooks to learn how to cook. And fun ni normal food ti won je laje yo lati le won wa tori baba ti so fun wa pe ta ba fe fun won lo nje ka ma gira fun won pe ka jiri pe won yo so a de fun won won yo o si soro fun wa pelu ina dida tori to ba se pe igi la ndo ni a le so pe boya ifi o madamu damu wa bi gas ba ti tan baba o tun gbe gas lo o tun ba wa feed gas. They are also mandated to learn one skill or the other as a way of becoming self-reliant after leaving the school. The boys barb for another while the girls plait hair for themselves. The students cultivate different crops like okra, pepper, yam, maize, cassava on the school farm. They spend 1 hour every day on the school farm to produce part of the food they eat. The inspiring story of how Oba Abolarin is using education to fight poverty. Okeila Orogun is an ancient town in Osun State, southwestern Nigeria. It is the location of the Abolarin College, a free tuition boarding secondary school founded by Oba Adedokun Abolarin, who is keen on using education to fight poverty. The school, which is strictly for indigent children, presently have 94 students from different parts of Nigeria
whose parents cannot afford to send to school. The beautiful school environment is not just conducive for learning, the students also work hard to keep their classrooms, hostels, kitchen and dining clean. Obadedokun, who is also a teacher in the school, teaches different subjects and talk to the students who he calls his children from time to time about life and why they must be determined to make him proud by being successful in life despite their background. It's just to create great citizens of the world from poor background, just to give them good exposure, to reduce poverty. We are using education to fight poverty, you know, because these are children who are going to be ambassadors in the foreseeable future. We can't do everything at a go. So the idea is to use education to fight poverty. Poverty, a social entrepreneur. We're using the throw, I'm using my reality through education to fight poverty. Obadedokun frequent talk to the students has not just instilled a high level of discipline in them. It has also inculcated a great deal of confidence and courage in the students. The students speak boldly and are told by KBSE to always ask questions and challenge status quo. The students enjoy 24/7 power supply from two giant generators donated to the school by some firms. The school library has books on all subjects and in different fields. I find it so much interesting because they are lively, they are good, they are well behaved. Every student has his or her own personal computer which they use in the classroom and hostel to learn. They also speak three languages, English, Yoruba, and French fluently. The languages are used on assembly on different days of the week. The students have a timetable for cooking. They take a turn to work in the kitchen with the school cooks to learn how to cook. Tori baba ti so fun wa pe ta ba fe fun won lounje ka ma gira fun won pe ka diri pe won yo so a de fun won won yo o si soro fun wa pelu ina dida tori to ba se pe igi la ndo ni a le so pe boya ifi o madamu damu wa bi gas ba ti tan baba tun tun gbe gas lo o tun ba wa fi di gas. They are also mandated to learn one skill or the other as a way of becoming self-reliant after leaving the school. The boys barb for another, while the girls plait hair for themselves. The students cultivate different crops like okra, pepper, yam, maize, cassava on the school farm. They spend 1 hour every day on the school farm to produce part of the food they eat.
Olori popo mo Yoruba. Atu oka bi o pe ka loro. E ko ta kiri tere ija. Oni don bo ri to wa kiri o. Oni ti du nuri to iyan ko. Awa dupe pele du mare ya dupe ku baba wa. Kabiyesi o lu ku se. Aro le o du wa mi yo pa si du wa de. Kabiyesi bo ki e fa fi. Mo ki gbogbo wa e ka bo sori eto ti ati n pariwo lati bi ojo melo kan seyin bawo ni ojo ojo ti ri adupe fọlọrun oba wipe atun lanfani lati ma wora wa lati ma gbora wa lori akanse eto ka ma de na penu baba wa orogun ti ilu okela oba adedokun omo ni abolarin baba awon ni alejo wa pataki loni a fe ma wo ni binu ni a dapo die bi asa oloyinbo a mix e ni a fe ma wo ohun ti eko igbalode ipa to ko lori asa ati ise ati ya bolarin won ti wa ni kale bayi ti won ma ba wa soro. We're looking at the effect of Western education and culture and moral values Yorubaland as a case study. Ti baba wa ti setan won ma so. Ta ba wo ari wi pe gbogbo igba lo je wi pe awon kokan sele ti a fe ma wo pe se ki se pe e ko igba lo de. Won fa gbogbo nkan ti o wa nita. Orisirisi. Awon mo ti wa lose awon moral aspect kan ati baba le kiyan ati ku ki o ti wa fe dogun pa pa julo nigba ti oro social media ti wa wa nta o ta ma gbe yewo awon baba na ni won ni agbalo to lo agbalo to erin fun awon ni won le ba wa so lo n to fa ati gbogbo ti a to le se si ti gbogbo to fi le brige ka be si baba wa ba do ko ni abalan ro ti lu o ke la awon ti duro de yin ka ba na de wo yen wale ki mo doku e ka ni baba bi tu no bo bo si ki je bo fi le so fun pe la se mo ya ba gbe awon da pa bo bo e ka ni papa ju lo ni pa e to se ni e to e pa ni ora je bo bi si bi si e bo ya ma gba baba wa di akari o agba baba nko baba ba de ba e mo ni baba ni mo ti loke na ai si baba lori aga bayi ati wala fefe baba ni wa baba ye gbo bi o ti baba ni baba ni ti asibita baba ro ti de baba e ko ro mo ti asha ati ise omo ni baba wa o ka mo na wa fi wa fi e do ra mo so bi e re bi e se je mo so bi fi wa ati si wa ju e ma si ki to le ẹpẹlẹ sá bàbá wa abádédokun ọmọ ni ìyá bọlárin ọrọgún ti ìlú òkèlá àwọn ni wọn wà lórí ètò ní
osan toni e seun ka biyesi ka do pe lori pato pe lese e se goni e ba wa ki awon eyan ile ni sokisa tori ko gba enu ti wa irin ajo yin ile iwe ti baba lo ise ti baba se ko to di pe baba de ori apere awon baba nla won sa e se goni bo ki gbogbo le o e ka son ni gbogbo orilede ki orilede ti a wa ibomi o le je aro ibomi o le je ale ṣugbọn ni ilu oke ila orungun ta wa ni Nigeria osan ni bi ago meta la wa mo ki gbogbo wa a de ku ti COVID-19 yi awa na la ma re yen lagbara oluwa gbogbo wa a ni sese oluwa lanu aba wa pelu gbogbo agbaye emi ni alaye oluwa oba omowe adedokun omo ni asola apolarin aroyin kei kini orogun ti ilu oke ila orogun won bi mi ni bi odun meji ki a to gba ominira ni ilu Ibadan a bere eko ni ileiwe Seventh-day Adventist Primary School Agodi ni Ibadan ni 1964 si 1969 awa lo si ileiwe ibukun o miri die pe won ti ti bi ka won ti ti bi wa ngba won ti bi wa pre o da gbadu te se tan la se jabo sa o re se jabo ngba yen ni so awa ti be lo si ilewe Adventist Grammar School ni Ede lati 1970 to 1974 75 awa ni ilewe Ibadan Polytechnic be lati se odun kan fun A-level ka se to wa lo si ilewe University of Ife lati se lati gba eko eko tan pe ni political science asav ni 1881 atun pada si fi ni Oyo State College of Arts and Science atun kawe na a se master's degree in international relations ni University of Ife ilewe Oscars ina la wa titi di 1990 ro pe be na ni mo ti pade ibukun iyara benza ko ni iwe o ri finishing ba yen o adupe lowo oluwa pe eyin na lo ndi akuko benza ilewe yi se pataki fun mi nitori a mo pe a nbo wa joba ṣùgbọ́n iléèwé yìí ni olúwa lò fún mi láti kọ́ mi ní ẹ̀kọ́ tó pọ̀ gan bí a ṣe ń ṣe pẹ̀lú ènìyàn bá ṣe ń ṣe pẹ̀lú ọmọdé bá ṣe ń ṣe pẹ̀lú àgbàlagbà àwa ọ̀dẹ̀ mọ̀ pé ó ní ìdí tá a ṣe wà bẹ́ẹ̀ torí pé àfẹ́ wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n ibẹ̀ náà láti pàdé àwọn ìyá ara àti kọ́ wọn wọ́n dẹ̀ gba ẹ̀kọ́ wọ́n wá di ẹni tí èèyàn fi ń yangàn lénìí wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀ inú mi dùn pé àwọn ọmọ iléèwé mi wà ń bì wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ ìlú Amẹ́ríkà la ti ń sọ̀rọ̀ ìlú Amẹ́ríkà lẹ́wà tẹ́ ẹ bá kàwé ni ẹ ní lè lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé nígbà tá a kì í ṣe ọ̀lẹ́ a tún múra sí ẹ̀kọ́ wa a tún gboyè láti di lọ́ọ̀yà a ṣe ẹni ọdún 1987 sí 1990 wọ́n á kọ́ wa sí Nigerian Bar ní 1991 àti 1991 láti wá ṣiṣẹ́ agbẹjọ́rò ṣùgbọ́n iṣẹ́ agbẹjọ́rò yẹn àti jẹun ní ọ̀nà fúngbà yẹn ní ọ̀nà ọ̀run àti jẹun ní iṣẹ́ agbẹjọ́rò ńgbà yẹn fún wa ṣùgbọ́n iṣẹ́ olùkọ́ yẹn gangan ni a rí pé olúwa kúkú darí wa sí iṣẹ́ ká tún orí olórí ṣe iṣẹ́ ká sọ pé ìwà ó lè ṣe dáadáa jù wá lọ olúwa wa ti wá fi wá síbi tí a tún á wà lénìí láti jẹ ọ̀rọ̀gùn ti lókèlá ní 2006 títí di ọjọ́ òní ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n àdé sọ wọ́pẹ́ sọ. Bẹ́ẹ̀ni sà ẹ ṣeun bàbá olóòrùn ti gbọ́ lẹ́nu bàbá wa ọba ọ̀mọ̀wé
Adedokun mo ni Abolarin Orogun ti ilu Okela aroyin keyin baba ohun ti a fe so lori eto loni e je kin pa ra so loyin ibo a ma wa tu were were tori a ma se ni amulu mala tori awon eyan wa the effect of Western education on cultural and moral value gogon ni a fe so pe to eko igbalode tawon gesi gbe wa fun wa papa nile Yoruba bawo lo se se akoba abi obu olakun asawa ati iwasi omoluabi lawujo e je ki bere pelu question esha. Is it true that colonialism, slave trade and missionary are the platform upon which Western education thrive and sustained in our continent? Well, that is true. Mm-hmm. Colonialism, yeah. Slave trade. Missionary. You know, missionary. Yeah. They thrive. Because before they came, we were regarded as a dark continent. Yeah. In terms of rights, we didn't even know that we have rights. Don't forget that as Yoruba people, we fought amongst ourselves for 100 years. And it was during this period that slaves were carted away to the diaspora. And colonialism came. And from my experience as the Onogun in Okela, the ingenuity of our forebears, I've seen in terms of governance, when I see one or two of my traditions, I see the brilliance of our people when it comes to the issue of popular sovereignty, okay. That power resides with the people. Olonjeka ma so pe eniyan lo wa leyin oro toro fi nke abao awon eyan se pataki pupo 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 nko ta wan so colonialism, the missionary effort, slave trade, nko kan na ni gbogbo e siwa igba mi man dupe lowo awon missionaries wa tori won la wa loju ati laju o sugbon won mu eto eko aye ode oni won mu wa igba ti ijo Seventh Day Adventist to bere ni Okela Orungun ni 1922 mo le so bi Okela se ma ri ni igba yen igba yen mo le so bi Okela o de wa lara nkan to se pe a se le ma je Orungun nigbati pe na de pe ka wa joba pe nigbati awon kan fi gbogbo ini won sile in the 19th century lati wa jiya ni gbogbo adugbo wa ki wa lo se awa ti a so pe awa sa gbogbo ejo mora won na ni ṣugbọn awa lati ko eko nibe pe bawo ni a se le je ki ojo ola awon eniyan dudu dara. Black lives matters, yeah, very important. We are important and we are blessed, and in terms of assertion of that position, all of us must continue to assert that position that we are all equal before the law, and in the eyes of our maker, the Lord Almighty, we are equal. So a black man, a Caucasian, an Asian, we are all equal before God. Yes, sir. Kwala le pe ni negative effect abi positive effect of Western education. Emi o mo boya Western education ni negative effect. Ara negative effect ni pe individualism. Okay. Individualism, the extended family tradition is no longer the in thing. Before the exit of my father was fond of always telling us that for my late brother, we will continue to rest in perfect peace. Amen. I am a product of the goodness of the extended family. If not for the extended family,
I don't think there will be a Kabiyesi the Onogun of Okela today. Because my big uncles who are old enough to be my fathers sent my father to school. Mm. But now what we have, and it's not due to the fault of any soul. Oh, lati toju ya omo gangan ta bi ole ka se to wa so pe I want toju ara and toju ye kan ben awa eniyan toju de ni awa o mo nkan tun pe ni pe ka teyan ba darugo ke gbe yan lo si old people's home. Yeah, awa o mo nkan aba mo nkan to nje be amo nkan to nje be ko si n tojo omo ko si nkan to jo a n gbadura pe omo na lo ma toju baba e awon mo ta ti se wahala lori lo ma toju omo na a se so pe a ma je won omo ben adura yan de gba fun gbogbo wa oluwa je ka je omo ri asa wa ni pe ka je won omo mo ti e ti ri nisin gbogbo awon professors of old, permanent secretaries of old in the old Western region that are in their 90s now. You now see them with their children. And it's difficult for them to stay with their children. Won tell you, imagine a pay on my wallodo mo. Shubongba te yobati darubo, o di dodon, pek yo mo toju eni. I won got si morimbe ni e pe individualism. Konje katunwa ro nuya ro ilumo. ilu o daben po se pataki si wa mo nitori wahala ati jeun yara Chicago lewa America lewa oju wahala o le won se wa to wa so pe ere o de se dodon oju ere then is very o dodon ke toju ere te ba toju ere ton e tun aran ti kabiyesi then Western education se ni e o o ti ko o de ki omu yen gbe patapata ti o de ko gbe ki de se pe en to mu yen gan gbe ko bu inu e odun ko fe se sugbon to ba se ju bi tagbara e lo ayayaya stroke ni o be wa de ko mo sin I son ti o ye ka ma ba fira am ba fira tori nkan ta gbe lori o ti poju Eshun baba I want to separate Western education from culture and moral values. Won jo lo bakan na ni o inu mi dun pe se emi ni mo wa je orogun ni lo ke la orun. Okay, mo wa di baba asa then wa di baba pe tori asa wa se pataki gan very for den kan pe awon kokan wa to se pe ti mi ba je oba mi ti e ni mo e wo eto kan ti a ma n se nigba odun orogun nigba a ma n pe ni isinro orogun ma wa lori ite fun bi ojo meje yes awon nilu awa ma lulu eka la ma n pe won ma lulu latori baba nla wa orogun ajagun la ifagbamila wọn lu titi de ori mi wọn lu debi to se pe awon omo iya won pinya ni ilayara awa ti awon omo iya wa ni ilaorungun won wa bere lati be titi de ori mi gbogbo nkan ti won ba lulu yen asise awon asaju wa won fi ilu yen so nkan ti emi ma ri nbe ni pe mo ma pe awon onilu ni the chroniclers of history. These are the chroniclers of history. And once a cotton woman in Benny Pay won't suffer me only pay. Bubon got a show cabbage landio. But here, you know, a bad law, the bad law, so do I want Baban lying. Get a batter do go.
dagba te dogbo ati buburu ati rere te ba se o wa tun ma na gbogbo ilu na la ma fi lu wi fun awon iran to nbo awa ye mi pe you do it well pe ipo ta wa is transient yeah is periodic people were there before you are there now people are still going to be there in the foreseeable future so it now tells me that it's not permanent and that's what you have with democracy periodic election participation journalists documenting events of the leaders in order to make sure that you put them to be accountable the talking drummers and people coming to the palace it's like yes they're participating directly or indirectly in the administration of governance kiwani yato se o da bi o da ebi ro pe o da asa wa se pataki gan awon ti o ba da nbe e ma so fawon e je ka mu kuro mo le so awon die boya te oro ba tun lo si waju boya so awon bi ti a ro pe ko da ta de se mo to se pe ko de sin go da de se npa e a kon le se ni ko boju mu e seun baba wa baba rogun ti lu okela oba omowe adedokun omo ni abolari awon na ni alejo wa ta ba wa wo a ri pe le aye ode oni baba opolopo awon omo ti am bin sin asayen ati culture and tradition won ma je pe o ti fe di nkan igbagbe fa won o ti ebi tanita se bi ye eko tan kai na ni ebi eko tan kai na ni ebi gugu wa na ni ṣugbọn adupe lọ oluwa pe ni ileiwe wa ni abolari college an jẹna nọ e fun awọn ọmọ wa pe ẹkọ lai si aṣa ko pe kile ni nkan ta n sọ nipa awọn aṣa wa ọmọluabi oju gbogbo ẹ naa lọ ọmọluabi ẹ wo ede wa bo ṣe dan mọran to ni ilu America te wa ta ti n wo yin yara e wo bigele yin tun se murege e wo bo se awon eyan si bere lowo yin pe ibolet abi won bere won bere pe o ta ba wo ro ile gade won ma n pe mi gan pe awon ara bi beautiful tell me more give me an autograph that's who they are and nkan wa o lati jọ wa loju mo de be gbogbo awon eniyan wa anywhere they are mo ti e dupe lowo awon eyan wa to wa ni ilu America to wa ni ilu Oyinbo to wa kakiri orilede agbaye awon omo ti won gan gbo Yoruba gan ju awa omo ta wa ni Nigeria le lo be ni e de ri pe awon Asians awon gbogbo won fi ede won fi ede won sere o didona ka ma fi asa wa sere ede wa ka ma fi sere ewa ounje wa ka ma fi sere gbogbo nkan to lo fun wa ka ma fi sere toro wa oluwa lo fun wa awon nkan ta ba ri pe ko o ku die ka to a le ya ba fun sugbon asa wa o se pataki lopolopo e seun baba wa se ma le so pe laarin awon odo nikan ni a ti n so asa nu bayi ati morals amo si ya iwa si omoluabi gbogbo wa ni o atagba atomode mo de ro pe western education on the cause gbogbo lo fa gbogbo wa lai nigba ti mo fe je oba lati Abuja lawyer mo lo ba omo mi kan omo we ni ni university Ibadan mo ni kabiyesi mo ni ma gbo Yoruba pupo o ni ma mura gan ni e mo de kan lati mura mo wa lo ra awon iwe kan mo lo ra awon iwe atijo ta man ka ni primary school alawiye apakini titi di apakefa de mo tun ra iwe baba Fagunwa mo ka gbogbo e awon ogbon yen na ade yin lo won titi di sin e wa ide se pataki ifa ni bi eko lenu bi odun bi marun bi mefa nsin mo ni awon iwe lori ifa ti se pataki ju
eko to se pataki o wa nibe a de gudo sonu a de sonu ati omode ati agba ide ni awon papa wa papa wa bishop ni oyo retired bishop of the Methodist won mo ifa won gbo ifa won de di bishop konika masin oluwa awon te ba wo dukini odukeji odukerin odukefa titi de ikerin di logun eko to yege o wa nbe ti a le fi huwa gege bi omo karo ojire seun adupe baba Abolarin College Okele Orangun o ti di gbajugbaja opopolopo lo nso pe iru kabiyesi ma sanwon o ilewe lawon ko won tun ojo lawon kan se orisirisi la ngbo to je si daada nipa yin nipa ilewe yi ta ba ni bawo ni kile se e kan wo pe ilewe le fe eyin o fe ke ma wa America ke lo kile je je pe ilewe leyin da sile ibukun o ye ko le ma ba mi so fun won pe kabiyesi ti mo mo iru nkan ti kabiyesi fe ni se eyan ariru e ba inu eyan ni dun yes sir tori die to se pe mi sori eto yi tori pe mo ti je oluko eri ni be ni sir ni mo tun fe laye ju be lo gbogbo se gunrege gbogbo se nsoro awon mo mi go nwo inu awon go ndun ola niyan oluwa je ka oluwa nigba te wa ni ile iwe oluwa je ki a se iwon ta le se ke yin na di eyan ati ran tara yin nkan ta ro ta se bere ile iwe ina ne ta ba joko si iloke Orangun ta kon joko safin ta ise ti o de we mi se nkan temi mo ise ojo re ko lo bi aye bi ojo ola awon eyan se ma da eyin ina wa lara won ti o mu wa bere iru ile iwe yi àwọn tó ti di dókítà tó ti di ọmọwé tó wọn ti di ògbóǹtarìgì lọ́yà senior advocate tó wọn ti di adájọ lẹnu gbàgbọ ọlá ṣe pàtàkì tomorrow is just too important and that's the beauty of education. Àwọn ọmọ mi mo lè ní kí wọn kọ àwọn orin kan fún yín mi ni pé màá gbé wọn wọlé láìpẹ ẹ bá mi gbé wọn wọlé kán bá mi kọ àwọn orin kan fún yín education is the passport. Abi e ba mi ko fun won ba bi won wole sin e fun mi ni seju kan baba a gbo pe ba e se gan ni awon omo ilewe Abolarin College Okele Orangun awon na ni won wa ni oju foran ti e won wo yi e ku de dia se mo le yan yes boya ki Mr. Yoba wa yi kini yen lo le die ka le gba awon omo idada oya an gba yin o eyan mo bawo ni le ewe yin ki le ma so fun kabiyesi o Oh, my God.
Si pepa fe mi gan kabiyesi boya ni ma le ranti this is wonderful goni of just wi pe ki se eko igbalode nikan ni awon omo yi nko ni Abolarin College won mu asamo won mu bo se hu was lawujo beyan se ki agbalagba gugu e ni won mu papo o ga o o ye ka lu baba wa logbe nu pe won se pupo pupo mo fe bere lowo awon omo yi eyin omo o ma se won be se nto ede yoruba na le so ti gesi sugbon ede yoruba yen o dabi pe o yen wa paju ti gesi lo daada bo de se yen kori niyan ede gesi o kan wa fun ta ba ri a ri pe communication nita ede yoruba ni bi bayi kabiyesi mo fe so kini kan fun yin ta ba so yoruba ni bi ise pelu awon ta do je yoruba awon ti won ki se ara wa won ma nfe mo gbogbo won ma bere bawo le se npe le ede yin o ma won ni won lo ma sound beautiful bi asa colleague mi kan won ni language e sound beautiful pe o sa ma like e ni beautiful o ma like e gan ma kan ma so awa duro ba ma wo bayi abere pe part o lati wa West Africa Nigeria which tribe yoruba o like e to je pe o lo beautiful leti so a ri pe gbogbo gesi ta nka ngba mi gan a ma da won bi kan a fe le ni ka kan fi soro ni be a nti ogbede wa ka kan fi bara wa soro tori ta ba wori aileye lujara na aimoyi awon professors to je pe won je oyinbo ton ko nipa yoruba papa nipa asa won ni fe ankara won ni fe aso oke won ni fe ileke te ba wo leke lo ti church ba won ma gbe yewu lorun yin pe iru ewo tu leleyi o won a ti fit won wa alele this is local made nkan kan so inu wa dun pupo nipa ti ileiwe ti eko yi ja ki ya bara die lori ti ileiwe baba bawo le se nse se owo osu ti baba fun yin na le fi yanju e ni agbo wo tori ki se nkan kekere o ki se nkan kekere mo dupe lowo olorun mo dupe lowo gbogbo omo ore mi ka ti oni meje boye awon na no lo enta mo wa ni dari ako gari ìgbà tí mo ń bọ̀ wá fún program mi mo kàn rí àlá mo rí ẹnìkan tó fún wa ní 2000 naira mo dẹ̀ ní okó kò tó ṣe pé oṣooṣù ló máa ń fún wa ní 2000 naira nítorí wọ́n mọ nǹkan tá à ń ṣe ni torí a fẹ́ kí ojú ọ̀la àwọn ènìyàn wa kó dára àwa ò dẹ̀ mọ nǹkan míì téèyàn fi lè tún ọ̀la ṣe ju ẹ̀kọ́ lọ ẹ̀kọ́ ni àròpá lè fi tún ọ̀la ṣe ìgbà tá a ti jẹ ọ̀rọ̀ ọ̀hún tí àwa ò fún amẹ́ríkà tẹ tí a sì lé kánádà tó yẹ ká wà sọ̀rọ̀ wá sọ àwọn darí wa sí ọ̀rọ̀ ayé kí ní ọ̀rọ̀ yẹn lọ lẹ́gbẹ́ ẹ̀. A láti tún ogun lọ́gọ̀ ọ̀la àwọn èèyàn ṣe ni.
mo wa ma nso ni gbogbo igba oyibo eni mo gbe mi mo yo lu ba e dada igbo wa isai ori ikeji di ni ogota ese ikeji la oni okay oni And they that shall be of thee shall build in old waste places. Thou shalt build foundations of many generations, not one, many generations, and thou shalt be the repairer of the breach and the restorer of the parts to dwell in. Ishatolo nikawa she ni e. Katsun or laugunlogu anwe ni yo she. Aomoto wan lewe wa. Àwọn èèyàn ní ṣé ọmọ kẹlá ni wọn nìkan wá ní ọmọ kẹlá kẹ tí máa ní kan máa sọ gbogbo tó ń ti wá yẹ kan máa ya ni pé ha níbo láti ìgbèríko ni ó ṣe pàtàkì sí wa o àti àwọn tí ìyá ń jẹ àwọn tí a pọn lójú torí nǹkan tí olúwa ní ká ṣe nìyẹn the poor do not rob the poor because it's poor. Not they are treated at the gate. For they are to be their boss, and not at the store those who plunder them. Do not rob the poor. We must not rob the poor. That's about the way Isaiah 58 and 10 and 11, you do this for the poor, you do this for the weak. These and these and these are the things that will. And I live in the midst of the poor. I see poverty. I see poverty. Ti man lo si osogbo Maria ma wo pe wo Olorun mi lowo lati le ti e se nkan die lati je ki iya ati osi ko diku o wa rara nkan ta se nkan t'Olorun ni ka se ade mo pe die t'Olorun se gbe wa si bi ta wa ni adupe lowo Oluwa e seun kabiyesi gbogbo awon akeko yin ni igba kan ri ni won comment bayi lori ni mo ti ri comment won ni ye le be ni nike ajayi te ba ti roju e ti da mo dada ade nike ajayi ni ye ibe se ni o so ni ke wa ara kan le fohun o ipe ose kan lo ma lo be ni o fa interact pelu awon akeko yen ile wa dada ti won sun ni agbara Oluwa ade ro nke na lati New Jersey gbogbo won ni won wa nbi ti won la wa All over the world, you gladdened my heart. You make me happy, and I see how great you are. And we just continue to do what we were doing in those days for these beautiful young ones. I thank you. I appreciate you all. Baba, my name is Chala. I'm also. I want to come. We get multi international relations. She at the Oroshelu. Oroshelu at the Asha. Njo do lo papo o lo papo o lo papo gan eko osegun ti mo ko ran mi lowo lori oye awon gan ni a kabesi eri pe mo ti so awon
mo ti ka bible ni fun yin bi Isaiah awon ka so pe ah omo oluwa ogudo joba ah tiruwa o ba joba wahala tun ma ma lo si waju si ni e nigba tin ba nse oro awon yan ni ki change oro yen ma ni awon baba nla wa nkan ton mo nkan ti won mo gege bi asa ni oro isiro la ma npe ni odo wa bi isiro nigba tin ba kuro ni afin tin ba nlo si later ma npe ni ile odo de tin ba ri awon eyan leyin mi ton po tin ba njo lo ma weyin die tin ba weyin oba o le majo ajo weyin ajo weyin lo ba njo. In other words, ajo weyin ni a leader must always feel the pulse of the people. If you are a leader anywhere in the world, if you are the greatest country in the world, if you are the greatest country in the world and you think that you have the monopoly of everything and you fail to feel the pulse of your people, then you are not a leader. Ajo weyin lo banjo ade latun ti sora toni won ma so pe alagbara sora ile ma nyo eniyan. It's what you fail to take into cognizance. I mean, the slippery ground. You just continue to march on that slippery ground. You think that, hey, mo macho is a lie. You just go off the track. Leadership and culture, these are things that I've seen. And we must continue to propagate and project the beauty of the ingenuity of our forebears. Okay. Beautiful, yeah, the fantastic, knowledgeable people. They were in the class of John Locke. With due respect, they were in the class of Ginger Crozo. With due respect, they were in the class of great thinkers of old. But again, because we fail to document the past in terms of writings, that's why the world cannot appreciate where Yorubas, Africans were coming from. But from my experience here, I've seen a lot. I've seen the beauty and the totality of what we are doing is that we are here for just a while. I'm conscious of that fact, that as the Orogun of Okeila, even if I'm on the throne for the next 60 years, which I don't wish, it's still a while. Abisi, e je ki ranti te ba nko wa leko e ti leko baba beni mi mo pe gbogbo ile ti ma re ni pe okuri yo ti e yato e wa awon lecturer to je pe class ma nku fofo ni adupe lowo oluwa adupe lowo oluwa ma ko se ti wa ma wo mi fe gbogbo ni mi lati daruko ta npe yin gba yen sa be e le daruko awon yo ma daruko e o. Ah, Oga, Olorun ba ni ka fope fun, ona ni ki a fope fun. A se nkan baba wa. Ati ni yonda yin, ni Eludere ti en bere. Oni I hope Kabiyesi still dances like he danced in the 80s. Ah. Wow, I'm still a great dancer. And my children, they know that I'm an old school man. I love dancing and I can't stop it. And I love good music. I love good music. Kakan duro fun bi seju meji a tun pada ba yin baba hold on
It will be relevant. About long. Hello. Oni amọ boya awọn onilu yin kankan wa ni odo ibe boya ke ni kan ko ni o je ki o ya Balkis sere fun o Balkis o ya sere fun o ko ni fun o ka fe wo asha lo ni wa eni baje o lala oluwa luwa awa lala sha asha lo ni wa o e ni baje o lala oluwa koni baje o e ni baje o koni baje o e ni baje o asha yoruba odo wa wa e ni baje o ohun ani la nge laruge ohun ani la Alohun ani la nge laruge Ohun ani la nge laruge E ba wa gbe Yoruba laruge Ohun ani la nge laruge E ba wa gbe asa yi laruge Ohun ani la nge laruge Ohun ani la nge Oh,
esi ni baba wa o godo ko ba sere orogun ni baba wa o godo ko ba sere aladedokun ni baba wa o godo ko ba sere omo ni yi ni baba wa o godo ko ba sere adupe pupo by kiss abi ki lo ruko omo to korin fun wa yi Oyewole Balikis. Omo bo ni e? Omo ilu ila Orogun. Okay. E ko kelelo wa bayi. SS3. Tori o kadesi sa ri pe o won omo yen o bi o won e se ki omo yi Yoruba bi o ma se yi Yoruba. Baba awon odo ti won lo si tan dara ko se bayi imoran yin fun won baba awon odo ton se kini o ti won lo sinu oselu bayi ton wa ninu oselu ate to si nro pe mo fe soselu imoran yin fun won oselu se pataki tori ola wa niyan sugbon mo gbe gbogbo won kon ma mu mi agbara ton ba nse oselu omi agbara ha omi agbara be ni si eyan ba mu mi agbara omi agbara te eyan ba mu mi agbara ikun e akun aro pe o ti jeun yo ton ni sugbon wahala e leyin ola o ma nle gan owo to ba ye ka fi se eko ka fi se eko ofi owo to ba ye ka fi toju awon alaisan ka fi toju awon alaisan mo abe gbogbo awon wa to wa lo si oselu. Democracy is not a form of government alone. Democracy is a way of life. Suru, give and take. Awon eyan se pataki e gboro si awon eyan lenu te ba ro pe ma wa nbe lai lai awon tanoda won ti lo e to wa nbe leni na ma di itan awa na ta wa nbe leni gege bi oba a ma di itan eko then so fun gbogbo awon to ba fe soselu oselu da o oselu da o se pataki very important e seun baba wa e fun wa ni adura ka to yonda yin gbogbo eyin ti e fe lowo te fe da si eto Abolarin College e woju foran yin ati scroll account number yen ati oruko banki o ti wa ni oju foran a tu fi sita ngba ta ba tu dide ki a wo ti awon ere awon omo yi abi ele lowo olewe baba e bere lowo won bayi ki se lelo nsan pe akin tun bere lowo elomi ka elomi tun bo si waju mo fe mo ta gbo lowo ten to wa leyin eyin ki lo ruko e oruko mi ti dance bi ama oluwo ni e ama fi iba ki lo pe iba iba okay ele lo nsan ni ile iwe to wa o da njeun ben ah o njeun meta o de nsun o de pe o lo mi mo lo de san ko bo e je ki gbe lo mi pe o paro ya stella ya e bi lowo soro npa ke lo ruko re o ruko temi ni Adela Stella lati ilu ti bo le ti wa lati ilu oro ruwo e ko ke lo lo wa bayi kilasi wo lo wa ss ele lo ti san bayi
láti jọ tí mo ti wà ní abọ́lárin mo san owó kan. O sanwó? O sì ń jẹ ẹ̀mẹta. Mo sì lo àdéhùn bá mú ọ̀nà fáànù fún ọ. Bẹ́ẹ̀ni ma. Wàá sì sùn kàkà náà ò sì san sísì. Pẹ̀lú aṣọ tí mo wọ̀ yìí, ọ̀fẹ́ láyé tó túbọ̀ sọ́rùn yìí. Bẹ́ẹ̀ni ma. Gbogbo kíláàsì tí mo ń wo ẹ̀yàn ọmọ tí mo ya lẹ́ẹ̀kan sí kíláàsì fún kábíyèsí. Kábíyèsí ọdún a máa ràn yín lọ́wọ́. Stella aláti sọ nípa o. Stella adúpẹ́ lọ́wọ́ olúwa pé ó wà ní iléèwé Abọ́lárin College. Àwọn irú àwọn ọmọ yín ò lè wá sí iléèwé wa. Irú àwọn ọmọ tèmi gan wọn ò lè wá sí iléèwé wa. Stella. Break. Break. Olúwa. Bàbá ẹ má bínú sa ẹ bá àti rẹ̀. Kí ni yóò ṣe Stella sa? Yes, Stella, she's a complete orphan. Wow. She's a complete orphan. And she's been here the last 4 years. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo ní ọmọ kan àti correctional home náà ti mú wá sí iléèwé wa. Emmanuel jẹ́ kán rí ẹ. Emmanuel, báwo ni? Ọmọ ìlú bo ni ẹ? Ilé-ìfẹ́. Ní ìgbọ́. Ilé-ìfẹ́ mi. Ọmọ ilé-ìfẹ́ ni ẹ. Ọdún mélòó ló ti wà ní Abọ́lárin College? Kí ni ìrírí ẹ báyìí nígbà tó ti mú ẹ débẹ̀? Ìgbà tí mo dá Abọ́lárin College, mo rí yàtọ̀ láàrin ìjẹ̀bù àti ìwà pẹ̀lẹ́. Wọ́n kọ́ wa ní bó ṣe bọ́wọ̀ fà gbà. Mo máa ń ṣèdàgbọ̀ tẹ́lẹ̀. Wọ́n kọ́ wa ní ìmọ̀ ìjìnlẹ̀. Bẹ́ẹ̀mù. Ṣèdàgbọ̀ ni ẹ tẹ́lẹ̀ yìí sí wá ń kọ́. Mo ti di oníwà pẹ̀lẹ́ wa. Ìjẹ́ntù kárí. Kábíyèsí, kọ́tẹ́ ẹ̀kọ́ fún wa nípa sí Stella ni wípé kò ní ìyá kò ní bàbá. Bẹ́ẹ̀ni. Sọ̀rọ̀ lórí ẹ̀ ní ètò. She's the most happiest soul in this school. She's happy. She's happy because adúpẹ́ lọ́wọ́ Olúwa. Ìdí ẹ̀ ni tí mo ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Olúwa pé a gbà láti jẹ ọba. Iṣẹ́ àánú ni iṣẹ́ ọba. Iṣẹ́ àlùfáà ni iṣẹ́ ọba. Ló gbọ́dọ̀ jẹ́. Ló tiẹ̀ jẹ́ ni. Ẹ má gbo tí ó ní bó ṣe ẹ̀ka ṣe náà la ṣe ń ṣe yẹn. Ó dàbí pé ọmọ mi fẹ́ sọ̀rọ̀ o. Kí ni orúkọ ti yín máa o? Ní ògbọ́. Kọ́láwọlé Ṣẹwà. Ṣẹwà Kọ́láwọlé. Bẹ́ẹ̀. Mo gbádùn ẹ. Ẹ̀kọ́ pẹ̀lú ló wà. SS2. O kò ṣe wọ́n ń sanwó, o bẹ́ta pé wọ́n ń sanwó ń tiẹ̀ rí. Rárá. Ṣùgbọ́n náà ní ẹ̀ ń jẹun ẹ̀mẹ́ta. Bẹ́ẹ̀. O ń fọṣọ táṣọ ẹ bá dọ̀tí. Bẹ́ẹ̀. Omi bàbá ló sì ń lò bó san sísì. Bẹ́ẹ̀ni. Kí lo fẹ́ sọ nípa Abọ́lárin College? Abọ́lárin College, ó jẹ́ iléèwé tó jẹ́ pé ó gba alágbára ènìyàn láti gbé kalẹ̀. Torí pé àti pé gan àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Nǹkan tí Kábíyèsí ń ṣe yìí, èèyàn tó lè ṣe rẹ̀ ó ṣọ̀hún. Torí pé iléèwé tán gbé kalẹ̀ yìí, ó ti yí ọ̀pọ̀lọpọ̀ wa padà.
emi gaga bi enikan re mo ma rin ka kin to wa sile we Abolarin College awon obi enko o wa amo last year ni mo padanu ya mi baba mi dere o ti pe ti mo ti ran gbeyin what happened ma what happened out ara ma iya mi nikan lo tin gberu gbogbo wa lati gba ti mo ti gbonju mo baba mi so ati gba ti mo de ti padanu ya mi re ile iwe ni mo tin duro si kabesi na tin toju mi na tin fun mi lounje eko kika mi na awon na tin sponsor e so ati gba yi oni mo ti wa nile re emi gangan fun ara mo de ri ipada laye mi so fun je yi mo dupe lowo kabesi o gba kika jo okunrin lati se nkan ti won se o seun adupe pupo kabesi e pe fun wa o e seun pupo pupo testimonies lot lo si lati enu awon omo yi o to loto o fe kori de ko oya kori fun wa o kini ka se fe ni to se ni lore beni ba se ni lore ope la adu kini ka se fe ni to toju eni beni ba se ni lore ope la adu dadi dadi e ma pe laye bi oluwa oba wa o e oni foju sunkun wa eni fomije furugbin lo ma fayo ka amen e ma pe laye ora ore ni kankan o give us never la and you shine never la give us never suffer you shine never suffer o dadi dadi e ma pe laye oba wa o e oni foju sunkun wa eni fomije furugbin lo ma fayo ka amen dadi pelaye beautiful you change life baba etun aye se you build life baba etun aye mo eni ba ni e ma je nwa orun lala ko ma lo dadi dadi e ma pelaye oba wa o e oni foju sunkun wa eni fomije furugbin lo ma fayo ka daddy thank you daddy yo any for me je furugbin lo ma fayo ka daddy thank you very much o se gan yo abi o oga this is wonderful this is awesome gbogbo awon ti won ba fe ran awon omo ilowo tori ki n se kabiyesi la ran lowo o ta ba ni a fi wo sinu asun awon omo ta ran lowo leleyi orisirisi lo wa nbe omo tan wa lati correctional center omo ti ko lo ti o ni iya ti o ni baba le ti o ti e mo ni mo orisirisi se ko wa san ki won ma rin kiri titi come on you just dey be one man who exposed to series of dangers big goro ni kabiyesi fi wo wi pe iru ile eko yi ile eko kabiyesi go is a correctional center ta ba te tu lona mi abi mo para baba correctional center kon lodo yin yan na ba se nko eko iwe na ne tun ko won bi se gba to eko baba ke baba ero ti ile fo amati fi wo si fo awon mo je ti ba de si an ba je awon ta fe ran lo bele ba de je bi kina bi kina items like ni ka ta ko fe ba ko ma to si eh okay la bo ya wo je apne si yo eh apo wa ni o da la ro ni yo e do ka de si eh de ti ba ko ga da isa eh ke ba lo Okay.
je joba awon joba kokan ti gbon o si eto yin ri awon ore mi nigba ti won wa ni joba bi tun ba wa ni joba nsin le wa run lo to pore not as government afi senator Adeyeye to lo kon to kuro ni joba won lo ifo won lati je kon ko building of one ṣugbọn awon ore mi mo dupe lowo gomina Aregbesola gege bi ore mi kan to kuro Kayode Fayemi gege bi ore mi ore mi Aketi Aketi ma pe beni Aketi Lord Aketi lati igba ta ti wa ni university agudo nigba to ba ya gbogbo awon ti Oluwa ti nlo fun wa a ma se flag ta ma ko oruko won si be awon opo opo to fun wa ni 2000 naira every month iye ma tu jo mi loju opo ti o re kawon e tun ma sanu tun fun beni beni adura awon ka du awon ba fi gba si ni beni mo po be adupe lowo Oluwa an onope wa po tori nkan ta ko pa ro abere ta kan ra gere bere bi ere wa ti di nkan to di pe o ti n gbaju o ti n gbaja iwa se mo to joko si waju na fe soro ni arojo mu solokun benwa taro benwa aya ni soki oluko e tori abe ki kabe si sha draft won ka to mi onda won lo oruko mi ni Opola Abdulsalam Opola Abdulsalam bẹ́ẹ̀ni wa ẹ̀kọ́ kò lè lo wa ss3 ma ss3 kí ló ní sọ o fẹ́ sọ pé ẹ̀ wọ́n sanwó tí ẹ mi ò sanwó gangan wa kí ni ìrírí ẹ ní Abolarin College Abolarin have taught me a lot of things since when I've came to Abolarin College I was working planting before I come o kiri ogere tele beni wa o lo lewe ara I used to go to school but I do up before the school and after school hours okay beni nsi nko and since when my mom have died she's 218 I do not begin so since then obviously I've been taking good care of me titi sima baba awon moye po jojo o e ko won je pe olorun a wo fun yi ìdánwò wà ẹ̀kì níléèwé yìí a ṣẹ̀ṣẹ̀ ó yẹ ká máa ṣe ìdánwò lọ́wọ́ bá bí o bá ṣe covid covid bẹ́ẹ̀ni ṣùgbọ́n jam wọ́n ti ṣe jam we presented 28 of them for jam okay and to the glory of God only one of them scored 165 12 between 180 and 199 wow and the remaining 15 scored 200 and above wow yeah. That's commendable and yes and these are children that we picked from the public primary schools That's good e je ki yonda awon omo yin iro eni ma gbadura be ni e je ki yonda awon omo yin na Ira okay Abdul Masha dura ko wa okay amen adura wa ti ba o amen olu e se o e se gan ni kabiyesi oro gun ti ilu otola Oba Omowe Adedokun Omoniyi Abolarin Amari Iba Lasedumari Epo pepepepe o Esopopo Apeyin Edejewa Kabiyesi o
You make me happy. I'm very proud of you. And countless numbers of all Oscarites all over the world. The inspiring story of how Oba Bolarin is using education to fight poverty. Okeila Rogun is an ancient town in Osun State, southwestern Nigeria. It is the location of the Abolarin College, a free tuition boarding secondary school founded by Oba Adedokun Abolarin, who is keen on using education to fight poverty. The school, which is strictly for indigent children, presently have 94 students from different parts of Nigeria whose parents cannot afford to send to school. The beautiful school environment is not just conducive for learning, the students also work hard to keep their classrooms, hostels, kitchen, and dining clean. Oba Adedokun, who is also a teacher in the school, teaches different subjects and talk to the students who he calls his children from time to time about life and why they must be determined to make him proud by being successful in life despite their background. Just to create great citizens of the world from poor backgrounds, just to give them good exposure to reduce poverty. They're using education to fight poverty. You know, because these are children who are going to be ambassadors in the foreseeable future. We can't do everything at a go. So the idea is to use education to fight poverty. Poverty as social entrepreneur. We're using the throw, using my reality through education to fight poverty. Oba Adedokun frequents talk to the students as not just instilled a high level of discipline in them. It has also inculcated a great deal of confidence and courage in the students. The students speak boldly and are told by KBSE to always ask questions and challenge status quo. The students enjoy 24/7 power supply from two giant generators donated to the school by some firms. The school library has books on all subjects and in different fields. I find it so much interesting because they are lively, they are good, they are well behaved. Every student has his or her own personal computer, which they use in the classroom and hostel to learn. They also speak three languages: English, Yoruba, and French fluently. The languages are used on assembly on different days of the week. The students have a timetable for cooking. They take a turn to work in the kitchen with the school cooks to learn how to cook. They are also mandated to learn one skill or the other as a way of becoming self-reliant after leaving the school. The boys barb for another, while the girls split hair
afford for themselves. The students cultivate different crops like okra, pepper, yam, maize, cassava on the school farm. They spend 1 hour every day on the school farm to produce part of the food they eat. Oga, e ka bo pada. Ah, nri o te ju ba lo lo nyere papo. Lo ka be so mo si ilu. Ke na oba Dr. Omoni Adedokun Abolarin. E mo ba wa so nipa asara ti se. Pelu e fo igba dele tan si. Ni Boston Education. Bo ba ti e ba fe ba mo. Fi nkan sinu wa so mo fa omo yi o na yo. Ko da lori ero ti e mo. Thank you very much. Gbogbo nkan ti o jemo ora ja ti o gbogbo ti ba jemo igbe omo eniyan ni agbaye ni awon agbe ye ni eto yi ade bi ka don rin na yo yara ki wi pe e ja ka to pade jo lejo
I don't know what I'm saying.